like blood in the vein. Èmi fi ń dá lójú pé ìfẹ́ tèmi ní sí ẹ true love ni kò dẹ̀ sí nǹkan tó máa yà wá. Tẹ́lẹ̀ ṣe bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́bi kò tún yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. If your wife run am, make I know. Ìtàlùbá ọmọ formality lásán ni. This marriage must hold and nothing must stop it. So, did you book Lumi cab? Yes. Okay, you can come in, madam. Àti délé. Gbàgbà tó kọ ìyàwó ṣe kí ló fẹ́ mi wálé fún. Ó wà nílé bàbá àti ìyá ẹ̀. Àwọn owó tèmi ń ná lé lórí ṣé wọ́n ń rẹ lórí. I love this color. I love it. Yeah! Oblé. Asanga. Oblé. Ṣoògùn Ọlọ́run máa jẹ. Tẹ́ bá ń gbọ́ àkútú kú ẹ̀ lọ́nà. Kò kú o. Ṣé fún mi kí n ṣe fún ẹni kájọ ràn án lọ́wọ́? Ṣé láti ìgbà tí mo ti pàdé ẹ̀ ni mo ti nífẹ̀ẹ́. Sí ìṣòro àwọn nǹkan tí mo fílẹ̀ tí mi ṣe yẹn. Àwọn náà wà very important. Bí tí bàbá yóò gbé fún mi látàrí tí mo fẹ́ gbé. Báwo ni irú ẹ̀ ṣe máa sọ pé o love mi? Kí ló ní láyé? Kí ló já mọ́? Ẹ wo bí wọn ṣe fine, skin like milk. Ọ̀kẹ́ ló rẹwà jù láwùjọ. O beautiful ṣá. Tó lò láti lọ fẹ́ irú Fred yẹn. Cabman. Ó fẹ́ fẹ́ mojo yìí nílé òun ṣe pé bí eré. Mi ò gba dọ́là rí. Lórí ẹ̀ gangan lèmi gan ṣe máa ń gba owó tí mo máa ń gbà lọ́wọ́ rẹ̀. Ṣé lè tún máa bọ́ mọ́ mi lọ́wọ́? Bínú bá ṣe ṣí bí ìgbà, ìwọ ìbámọ̀rú ìfẹ́ tí mo ní.